ẹ̀ làwọn fuqaha nínú tírà fiqh ẹ̀rí tán kọ pé kí ni ìyàtọ̀ tó wà láàrin sọ̀láàtì ọkùnrin àti obìnrin so àwọn nǹkan tán ṣàlàyé bẹ́ẹ̀ ètò ẹ̀rí bá ti gbé lẹ́yìn rẹ̀ ńlá gbà wọlé náà. Alaikum salaam. ọ̀rọ̀ ọ̀rùn èèyàn ṣe nídìíkẹ́ lọ́kọ̀t kò nídìíkẹ́ lọ́kọ̀t ó pé ìyàwó rẹ̀ jókòó wọn náà jókòó àwọn èèyàn jẹ́rìí sí pàápàá jùlọ àwọn tó bá mọ̀ nípa òfin ṣẹ̀ríà wọ́n jókòó mẹ́ so ó ṣe pé fún náà ṣe pé fún kálukú ọmọ yìí náà àbó gbéra ẹ̀ ṣépè oní ó gbéra rẹ̀ ṣépè so kálukú ọmọ lọ náà. torí pé sẹ́rí ṣẹ̀ríà yìí àwọn kankan bẹ́ẹ̀ tí ò ṣe lò àfi ká níjọba ti ń lò àwọn kankan bẹ́ẹ̀ tó ṣe pé a lè lò láì síjọba àní ìsìn ara ṣẹ̀ríà ní sọ̀lá ara ṣẹ̀ríà ní zakat ara rẹ̀ ní siyam ara rẹ̀ ní hajj ara rẹ̀ ní tawhid ara rẹ̀ ní ká sòdodo ara rẹ̀ ní ká jẹ́ni tó ṣe fọkàn tán ṣé mo nídìí ìjọba kan kí n tó ṣe gbogbo eléyìí mi nídìí ẹ̀ mọ̀nà ara rẹ̀ ní kí n ṣọ́ ìyàwó mi kí n ṣọ́ ọmọ mi má jẹ́ kó ń ṣe nǹkan tí ọ̀dà ṣe lẹ́yìn ò bùkátà ìjọba kankan láti ṣe lẹ́yìn àwọn kan wà tó pọ̀ tá bùkátà láti níjọba ká tó lè ṣe tí ẹ bá níjọba tó bá lọ fẹ́ ṣe ọba nǹkan jẹ́ so ní ìsìn irú lè hàn kò nídìí pé ìjọba kankan kó ṣẹ̀ṣẹ̀ wà nítorí pé ara ṣẹ̀ríà wa ló fi fẹ́ yàwó ara ṣẹ̀ríà náà ní kíkọ̀ ìyàwó lẹ̀ ara ṣẹ̀ríà náà ní kíyàwó náà bọ́ ọkọ dànù ara ṣẹ̀ríà náà ní kí wọ́n fi ẹ̀yìn ìyàwó rẹ̀ wé tìyá rẹ̀ ọ̀nà wo lọ́nà àbáyọ kò nídìí ṣẹ̀ríà kò nídìí kóòtù ara rẹ̀ náà ní kó búra wípé ò ní súnmọ́bìnrin yìí má so oṣù mẹ́rin pé kápá kíyèsí rẹ̀ kò nídìí pé ká lọ kóòtù so tó bá gbà kálukú ọmọ lọlọ rẹ̀ ara rẹ̀ náà ní lẹ́hàn kò bùkátà ká ẹsẹ̀ lọ kóòtù mo rò pé yé wa aha torí ẹ̀ tí ẹ máa ń fi ngbàtà lo ṣẹ̀ríà tẹ́ ń fi ń ṣèkẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ gba míì ẹ gba zina láàyè ìwọ náà tún máa bọ́ ní zinabìnrin gbé tí ń gbọ́ màlè wá bọ̀ tí ọ̀nà àbáyọ wà fún ọ láì jẹ́ pé wọ́n lo ṣẹ̀ríà láwùjọ rẹ̀ lórí eléyìí náà. Alaikum salaam. kò sí tí ìráyè rẹ̀ ọ̀dà mọ́sálásí rú ọ̀hà lóhùn tí ìráyè kò gbádùn kò dájú kò gbádùn sẹ́rí àwọn ọ̀rọ̀ tẹ́ bá máa sọ tẹ́ bá ti ní ntọ́ bákẹ́ ẹgbẹ́nu yín lọ́wọ́ ẹ má dà ló má rò ẹnìkan ṣe ìmáàmù fáwọn èèyàn wọ́n sì fi ẹ̀sùn pé ọ̀sẹ̀bọ ni ọ̀sẹ̀bọ òfin kan sọmọ pé àwa ní ìsìn pẹ̀lú ọ̀rọ̀ tá a gbọ́n ó ti dá wàhálà sí wa lọ́kàn gbogbo sọláàtì tá a ti ṣe tẹ́lẹ̀ tá a mà inna Allaha ghafurur rahim ìṣètò ti sọ yìí báyìí ọ gbọ́dọ̀ fi yé wa bó ṣe ṣe ṣírk torí pé tó o bá fi yé wa gbogbo wa nísìn á wà nù yè méjì gbogbo sọláàtì tá a ṣe lẹ́yìn rẹ̀ ṣé mushrik ni àbí ṣe mushrik so ọ gbọ́dọ̀ fi yé wa torí kọ́ mọ́ lọ jẹ́ pé ìwọlá lásọgbanu ntí èsè ṣírkù ló ń pè ní ṣírk ó sì lè jẹ́ ṣírkùn akbar pé kèfèrí ni ká lè kó nu mọ́sálásí torí pé mọ́sálásí èsè lé àwọn babaláwo kìí ṣe pé èmi ò ní wá mọ́sálásí má lásán àlóhùn ọ̀gbọ́dọ̀ wá má torí pé mọ́sálásí èsè lédì ọ̀wá lémi ò tí ì ráyè náà ò sì tí ì ráyè kí ló á mú ọmọ sẹ́nu rẹ̀ ń dédé síbí tẹ́lẹ̀ sọ ọgbọ́dọ̀ ṣàlàyé ká má da ìsìn rú máwọn èèyàn lọ́wọ́ ọjà bó ṣe jẹ́. kìí ṣe máàmù lẹ́ lọ́ba ẹni tó fẹ̀sùn kàn ẹ̀yin ṣe jójo dáyérú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nu Yorùbá yìí èèyàn ló fẹ̀sùn kàn yàn ẹ̀ wọ́n lọ bẹ́ẹ̀ ni tí wọ́n fẹ̀sùn kàn ta ló yẹ kẹ́ ẹ lọ́ba
ṣebí ní tànàbí náà sọnù al-bayyinatu 'ala al-mudda'i ìwọ ló ń fẹ̀sùn kàn-yàn ẹ̀rí dà kì í ṣẹni tó fẹ̀sùn kàn lẹ́ lọ bá ìwọ tó ń pè ní mushrik ìníkọ́ mẹ́rin wa tó fi di mushrik má dájà má mọ́sálásí rú bí màmú bá lòun ò ṣe ṣírkà sẹ́mi pé ìwọ lọ fẹ́ fi hàn al-aslu ni pé kò ṣe ṣírk ìwọ lọ fẹ́ gbé kúrò láyè pé kò ṣe ṣírk lọ sí di kò ṣe ṣírk ìwọ ni wàhálà bá ìwọ lọ mẹ́rin wa má bàtà àwọn èèyàn tí ń ṣe sọ láti lẹ́yìn rẹ̀ jẹ́ má fọ́ àwọn mùsùlùmí torí tí wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ jama èèyàn fọ̀ so kí mọ́sálásí ọmọ bá sì wá dibi tí ààrẹ ni wá ṣẹ̀sìn bẹ́ẹ̀ mà kó wá níta lọ́ fà ìwọ ni agbọ́dọ̀ wádìí nítorí sẹ́wọ̀n kó lè jódodo ní sọ ó sì lè jẹ́rọ ní pa ó lè jódodo ní sọ ó ti wá sọ tán ó wá fẹ́ fi Yorùbá lẹ́vù yanjú ẹ̀ ẹ sá ti já dé àbí òye a lè dé nígbà tí èsì abọ́ adé mọ́ oúnjẹ so ọ̀rọ̀ tó ti dálẹ̀ wọn náà lọ́ọ́ yanjú ẹ̀ so ó sì lè jẹ́ pé rọ́ ní pamọ́ bóyá owó náà kò di lè má mú gbogbo ọ̀nà ló ti wá láti lè kú òkò rí ẹ̀rọ akùn ẹ̀ pé mushrik so àti bá àti bí hatu burhanakum in kuntum sadiqin naam ó ti tó báwọn ẹ ò ń yọ lọ́kọ̀ kan lórí rọ́ naam. náà wọn lẹ́tọ̀ọ́ láti gbé sọ̀látù kankan ní mọ́sálásí tó ní ìmáàmù mọ́sálásí tó bá ní ìmáàmù rọ́ọ̀tìb ìmáàmù tí máa ń ṣe àwọn sọ̀làwátì yìí fún wa ẹnìkan ò lẹ́tọ̀ọ́ kó wá sí mọ́sálásí yìí kó wá ṣe sọ̀látì kan jàmá lẹ́yìn ìgbà tán ti pèpè fún sọ̀lá kódà ò lẹ́tọ̀ọ́ lẹ́yìn ìgbà tán ti pèpè fún sọ̀látì kó dá tiẹ̀ sí kó máa lọ ọ̀lẹ́tọ̀ rẹ̀ ní òfin ṣẹ̀ríà àwọn olódo lásán tí ọ̀dàn kankan máa ń pa Islam àwọn náà pọ̀ jù láwùjọ. Naam. ó ṣẹlẹ̀ pé àsìkò ní òtí tó ìgbà náà wọ́n pè wọ́n wá kí wọ́n lọ́wọ́ dànù wọn sígbà tó dá tí wọ́n kí tán sí àtúntò. àní ọ̀sáyé rẹ̀ ẹ̀yin gan nígbà fún wa gbàtẹ́yìn náà dá kan mọ̀ ẹ̀ nígbà fún wa so à ń bọ̀ síbọ̀sí yóò pè sọ láti kásìkò tó torí pé àpèélẹ̀ làṣẹ́lẹ̀ tẹ́ bá ti pe sọ láti lápèélẹ̀ kò sí tàbí ṣùgbọ́n ẹ ṣe láṣẹ́lẹ̀ iná ni máa ń ṣe sọ láti ọ̀pọ̀lọpọ̀ láfíríkà ń bì ẹ rí i pé wọ́n dààmú pẹ̀lú pé sákòókò ti wọlé most especially sọláàtì asr àti sọláàtì ìṣà ọ̀pọ̀lọpọ̀ wà ń jọ gbẹndàkìyàmọ̀ wọn ò ní ní sọláàtì méjì láfíríkà tí wọ́n ń bì o lọ́pọ̀lọpọ̀ àwọn ẹ rí i pé àkókò asr ń pẹ́ nìsí bóyá 4:11 4:13 4:14 àwọn ẹlòmíì ti gbàgbé pé àwọn ṣe àṣírí rọ 4 is 4 àwọn ẹlòmíì 3:30 ìní àṣù ẹ dèjọ gbẹndàlùkìyàmá fáìlì yín kò ní sí àṣù sọláàtù ìṣà ẹ rí kọ́pọ̀lọpọ̀ mọ́sálásí 7:30 wọ́n ti tilẹ̀kùn wọ́n ti parí sọláàtù ìṣà kálukú ti délé so wọ́n kàn gbára gbóná ni wọ́n ṣe sọláàtì kankan torí délé torí àwọn sọ pé tí wọ́n bá ti pe sọláàtì lápèélẹ̀ wọ́n padà ṣe sọláàtì ní àṣeélẹ̀ àpèélẹ̀ àtàṣeélẹ̀ àṣedànù gbogbo ẹ̀ so ẹ̀yin ọ̀kọ́kọ́ ní gbẹ̀nì kankan láyé bá àkọ́kọ́ ó sì lè pe sọláàtì mọ́ alọ́nu mọ́ṣáláṣí táwa ṣe tá à ń sálámójútó rẹ̀ ẹlẹ́kejì tí wọ́n bá ti pe sọláàtì nu mọ́ṣáláṣí kódà kápẹ́ nǹkankan ṣẹlẹ̀ sí mi mo á fẹ́ jáde ìyẹn àfi ọgbọ́n jáde nínú ṣẹ̀ríà mo lè fọwọ́ di mímú bí ìgbà tí àmúrun sẹ́mù ní fi jáde tó bá ti mọ̀ pé ní padà wá mọ́ ní sì máa tọrọ istighfar kápẹ́ nǹkankan tó wọ́ọ̀tì ẹ̀ lọ́fẹ́ gbé mi jáde wàyílá o ti wà nù mọ́ṣáláṣí ò gbọ́dọ̀ jáde ẹ̀ dúró de imam ṣe ráhùn tí wọ́n bá kóra wọn jọ ṣe sọ̀láàtì yẹn
kódà kó ṣe pásìkò ti tó ẹ̀yin wá lọ ṣe sọ̀láàtì wọ́n pè ní iftiyatun alil imam yẹn ni kẹ́ gbàjọba má lè má mú lọ́wọ́ nù sọ̀láàtì yẹn ò ní gbà lọ́dọ̀ Allah odò ọ̀dá wàláì tàlá odò ọ̀dá àti ìdànù lọ́wọ́ alábẹ́rẹ́ eléyìí ń jẹba. aleykum salaam. wọ́n ti wá pè sọ̀láàtì kásìkò tótó àwọn tún ṣe kọ́kàn yín ẹ lè kọ́ fún wa ni àmẹ́yìn pè sọ̀láàtì lásìkò rẹ̀ ẹ sì ṣe sọ̀láàtì naam tó ti wọnú lẹ́yìn ni aláwọn abéèrè rádaràda ẹ má máa béèrè rẹ̀ ṣebí nǹkan tá a sọ lónìí náà nù àbá sọ so àwọn aburú ẹ gbọ́dọ̀ máa béèrè rẹ̀ ìgbà tí èzèkọ ẹ fẹ́ kéjù ọ wọlé yín naam aleykum salaam. kò tí ẹ tún béèrè lọ́nà tó dáa pé káti ẹ péjọ wọlé Allahumma jàrí o àbí òye aha ọkàn sọ ni confidentially pé tẹjọ bá wọlé wọn ní sọtì wa ó máa ń wọlé abẹ́ gbọ́rọ̀ naam aleykum salaam. àwọn nígbà tí nǹkan tí ó dábàá ti ṣẹlẹ̀ sọmọ ìyá ẹ̀ yóò wà máa òṣìṣẹ́ ọ̀la àwọn yóò máa fi ẹ̀ pé ọlọ́run wọ́n sì lọ àlùkò. ẹni tí ń fìyàn ṣe yẹ̀yẹ́ nù Allah ni ya ayyuhal ladhina amanu la yaskhar qawmun min qawmin asa an yakunu khayran minhum. ẹ má fi àwọn èèyàn kan gbọ́dọ̀ má fa àwọn èèyàn kan ṣe yẹ̀yẹ́ o ó ṣeé ṣe kọ́ ẹ̀kọ́ àti àǹfin ṣe yẹ̀yẹ́ lóore jù yín lọ kódà nípa alẹ́ ayé ẹ má ti sọ̀rọ̀ kìyàmù torí ẹ̀ kí lọ fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́ sí ẹni tí wọ́n fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ láyé nítorí pa burú sí ọ nǹkan tẹ́yìn ọkàn máa sọ fún ni pé ẹ̀yin náà kú palẹ̀mọ́ ẹ̀yin náà kú ìpalẹ̀mọ́ kò sẹ́ni tó kọjá àdánwò láyé torí ẹ̀ àwọn olùmọ̀ nípa súnà sọ pé gbogbo ìgbà tí wọn náà máa ń fẹ́ kádàánwò tiẹ̀ náà kó tètè dé má sọ ẹnu rẹ̀ tó bá ti rí tí nǹkan sí ẹnìkan máa fi rẹ́rìn máa fi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú àṣẹ Allah tiẹ̀ náà ò ní pẹ́ dé so àìmọ̀kan ní máa fa gbogbo orú àwọn wà burúkú ó fi yẹn ṣe yẹ̀yẹ́ gan àbúrú ṣe ọ́ báwo á lọ ń fi yẹn ṣe yẹ̀yẹ́ èyàn sì fi yẹn ṣe yẹ̀yẹ́ àfi tí yẹn bá ń wò pò ń dà jù lọ ẹ máa pọ̀pọ̀lọpọ̀ ẹni tí yà ń jẹ yìí máa fi ẹni tó rí ṣe yìí tún máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ láyé ń bínú tí ò ní mọ̀ pé léyìí dáa jù ń lọ fíòfíò báwo wá ní lọ́dọ̀ Allah inna akramakum inda Allahi atqakum Allah ní la yaghurrannaka taqallubu alladhina kafaru fil bilad mata'un qalilun thumma ma'wahum jahannamu wa bi'sal mihad lílọ bíbọ̀ àwọn kèfèrí nínú ìlú gbogbo ẹ má jẹ́ ó jọ yín lójú ìgbádùn díẹ̀ ni Jahannama wọn padà fàbọ̀ sí ẹ sì rí i pé Olúwa tún sọ níjọ́ gbẹndàl qiyama falyawma alladhina amanu minal kuffari yadhhakun àwọn olùgbàgbọ́ òdodo máa padà fáwọn kèfèrí sí ẹ̀yẹ́ níjọ́ gbẹndàl qiyama ala al-ara'iki yanzurun nígbà tẹ́yìn bá ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ o ẹ jókòó lórí àga abirọ̀gbọ̀kú ẹ̀wọ̀n kẹ́yìn bẹ́ẹ̀ nù gbádùn nù àwọn sì ń bẹ́ẹ̀ nù jahannam kẹ́ àbí sẹ́ẹ̀tì bá ń tolúwa wípé wọ́n fún yín pàdé àmàláyé ń bí kò ní yé wọn wípé ipò tó wàá ju tàwọn lọ òdìjọ́ gbẹndàl qiyama torí ẹ gbogbo ẹni torí rẹ bá pé kì í fìyàn ṣe yẹ̀yẹ́ náà ni wọ́n sọ pé tó bá rí ẹ̀yàn tí ń ṣe wèrè má fi rẹ́rìn o ṣebí wọn náà ti kù kí lọ́ọ́ mọ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ lọ́la lẹ́yìn wọn àgbà náà ẹlòmíì ọmọ fi ọ ṣe yẹ̀yẹ́ nítorí pé ò ń ṣẹ̀sìn yọ ọmọ fi ọ ṣe yẹ̀yẹ́ nítorí pé ò ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn torí pé èrò tiẹ̀ ni pé bọ́yá ńṣe ló ń ṣẹ̀sìn tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn kó lè wà protected níbi gbogbo aburú níjọ́ táburú bá ṣe ọ pé kọ̀tán bí àwọn gan táwọn jọ dáràn nǹkan yóò sá wọn ẹ kó palẹ̀ mọ́ ìyá àti bàbá ńlá ni ó sèyìn torí pé ẹni tó lù wá bá fẹ́ràn wọn máa ń fàdánwò sí wọn bẹ́ẹ̀ làdé tà nàbì sọ
nínú àdìsí mi gbogbo ẹni tó lówó bá fẹ́ràn ajjala lahumul uquba ìyà tí ó bá jẹ ọ́ lálùkìyàmà yóò ti fi jẹ ọ́ látàyè. faman radiya falahu ridha wa man sakhita fa'alayhi as-sakht ẹni tó bá yọ́nú sí Allahu ó yọ́nú sí ẹni tó bá bínú Allahu ó bínú sí. torí rẹ̀ àdánwò sẹmíláyé inú mi ń dùn wọ́n rìsáàbù ẹ̀ fún ọ ni wàá gbà tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù torí ẹ̀ gbogbo tí máa ń ṣe mùmíní tó fi dórí ẹ̀gún tó bá gún lẹ́sẹ̀ Allahu fẹ́ fi pẹ̀sẹ̀ tiẹ̀ rẹ̀ ni. àdánwò ń ṣe kèfèrí náà láyò kí ni túmọ̀ àdánwò tiwọn ẹ kú palẹ̀ mọ́ nítorí tójú ọba rọ̀ ẹ̀sùn òjò àti kúkú rẹ̀ là á kọ́kọ́ rí abẹ́ẹ̀kọ́ ni kó tó wá di pé ajá balẹ̀ òjò òun á balẹ̀ torí rẹ̀ tí wọ́n ẹ kú palẹ̀ mọ́ ni tiẹ̀ wọ́n ti fi ń pẹ̀sẹ̀ rẹ̀ fún ọ tó fi dénjọ́ gbẹ̀ndàlùkìyàmá tí ò ní sí nǹkan kan tó lè mú ọwọ́ náà kó lọ ẹlẹ́dàá kọ́ mọ́ sí wa lọ́ọ́ máa ná torí ẹ sọ fáwọn tí ń ṣe yẹ̀yẹ́ pé ẹ múra sí kódà ẹ lọ ra program lórí BBC kẹfì máa ṣe yẹ̀yẹ́ ń dáadáa kí tìyín náà lè bá tètè gba DHL dé tó bá wá di lọ́la gbẹ̀ndàlùkìyàmá ẹ tó kù palẹ̀ mọ́ ni Olúwa kó má ṣe wá lórí ibu. subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.